Intima faki ya masa kini zan. Gema sekita. Gema sekita. Alpuyano ne amu ya subu na nasa. Alama afa humula humen kabuhudi. Amu ya subu na nasa. Alami ni kira alpuyano ne gema sekita amu ya bu. Ne pantola usefu. Ayeta wambe yi. A ni dua walo. A bima dua walo. I know what you are, I know. I know what you are, I know. I know what you are, I know. Sawadu ki yaman beroki ori yaniyo kan
Sọmọ náà ló bí tẹ́mi rẹ̀ ga, sílé náà lọ́kọ́ tẹ́mi rẹ̀ ga,
se mo to na lo nko te ni re ga mo ko to ni awon eyan kan ti ni dari awon eyan kan le jo ni lo awon eyan ko to pada ni leyin re be ga mo to ni sin tin gbe lo soyo ko ni ti re lati ni sin ga ti o ti re ni ti o to to tun gbe to ju be lo lo ki lo a be pa re bu mi le ku suri ina de ku buri lati nu le labo nu yepe lati nu yepe dide Allahu Akbar. Kilo ori si kilo de ti wo gbadun ladugo ma tori Olorun po la se mi. Kilo de ti wo gbadun nu ebi ma tori Olorun to fo. Olorun fe re so. Kilo de tara adugo gbadun re ma tori po le se. Gbogbo ede kan ta ni re lati da oni so fa awon eyan ti enu ese kini. Enu ese ke ta mi. Enu ese ke ta mi. Ibi ti ke ta yi wa buru si Gbogbo ẹ̀dá tó lọ ń dá kò sí ẹ̀dá tó lọ ń fún ní mímọ̀ tó ìbìlísà. Allah wa alayhi wa sallam. Baba ni be ni sawo. Ibilisu ni sori ara yi ko awon eyan kan ti ta ko dari mo ni ke wo yo na ku ya no yo lu. Setanu ni la adiwi ya na hu. Aba go adi se kini adi mahila. Eni kini kini Allah kini setanu wa Allah ni ko lo ti so won lu. Ah only party is satika. La ilaha illallah. La ilaha illallah. Party is satika. Agbara re to fun mi na ni so won so won yen lori ku. Ki da lawo so fun Muhammad. La le wi be. Eni setanu ba fe. Olorun ba je setanu o fe wa ni. Amen. Ki setanu ba fe yen lo so won. Be ni. Eni anabi ba fe Olorun ba fe ko le mo le. La ilaha illallah. Olorun ni na kala ka bi. Man abadta. ولكن الله يهدي من يشاء اي بني بابين اي ربكم الله ان تسوي تسن تعالوا بعد فريا انا ما جيت سيتانو فرا وا امين انا بدي اقول انا ما قالوا بي اوصي بالله من الشيطان الرجيم سيتانو ما فرا تو با فريا يو سو يلو ايا فني اولون با يو نكا اولون ري مو اولون لا تادي من حب دابو تادي وما فريا دي بي لو بي اولون ما دي من ابارا يو كا Bise taru se wa to ki lo so lori bu ke taru ke ta lo so ase taru di eleri bu ani se taru le da olorun to ni nimadi o le da olorun to ra si le olorun bu o na to ni e da olorun to so lori bu ma wa di e wa ji o ya pe ko si bi kan ta ti fe fori kan le laye ti se taru o ti se lo nbe Jesus se bó se wá sí náà káàkiri gbogbo ayé tó ó sọ ibú rẹ kí lọ sọ lórí olórí ibú ó rí ìnáyé rẹ. ọlọ́dẹ̀wà yìí sí fúlí náà nínú ìmọ̀lá ìka ti kú sí ibú. àdàgbà wá sájà ló ìlà ìbílẹ̀. àbá wá sí ta. Àkọ́kọ́ ìyapọ̀ ọlọ́run tó kọ́kọ́ ṣẹlẹ̀ ní sánmà òun náà ní kò bá. Kí ni fáwọn ni pé èmi sí eléyìí? Kíní tó ń lójú rẹ̀? Ẹbí àbúrò rẹ̀ tó yẹ pé ọwọ́ rẹ̀ lọ́nà fowó oúnjẹ rẹ̀ sí tó lóòní ìgbà lọ́wọ́ rẹ̀ kì í bọ̀. Ẹbí ọ̀pọ̀ pa fóò. Ẹbí ọmọ rẹ̀ tó yẹ pé kò má ṣe yẹ sá. Mo si a gbe fun Adam. Iti bi se tanu nu na ni wi pe ah o si je wo ni ese kini ni a gbe fun. Olorun ni fun ko binu be ko so lori bu. La ilaha illallah. Itu ba si fun ba ni ti ba ti binu si Olorun la re eyan. Bi o ba ti gbo lori bu e ma re ti jojo bo lori bu. O le ma ti gbo lori bu e ma re ti jojo se kini. Ti
ti o ba pada yo pada do lori ibu ni o fe le ti ba se leta ele atedi ku ata to wa dori le gba ta tun ti ori le tan ti a ti ada mo ti ori le akoko iya po olohun to tun koko sele lori ile to ta na so ni olohun ni wati lu alehi inna ta haykuna te adama Kobila ti Habila awon ma nabi Adam mejeji Olorun ni ki won lo se irawo lati fodo won lo ti Kobila nabi Adam ma bi beji okunrin kan obin kan okunrin ta koko lo se obin keji lo se okunrin akoko ebi ti won wa ti pelu Kobila ore wa pupo ebi ti won ti pelu Habila owo ne wa On bourrera. Et comme on va nous obtenir, vous pouvez quand il y a des minotaires, vous pouvez quand il y a des papas. Ah, quand il y a des papas, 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 quand il kaduko pe tara ti e to bu re ola ni se be ani bi adan lo wa pa lo sodo olohun olohun mi da le so fun mi geji ki won ra wa se sodo mi kini bi na ma bi ra wa le sodo olohun bi ba le ko iba adina on se in se era ko bi la ndabo olohun wa ni ko mi geji o se pe se to lagbara o nje to se kini to ni alaafia ko bi la wa lo sa won awon kan agbado taye re ti ku to ti baje o wa ko sinu gba ti o wulo adila wa lo mu agbo to lala afia to daji da aba to sanmo o wa gbe sinu gba to so ro njo to lo ka de be gba adua lojo na lo ino so kale lati sanmo mo ni oni o si aye ta lo so fun obe o ke kuranu la ilaha illallah o kere be ni aba ni ba adu kuranu fun kan ino la nigba ti aye o ti baje tawo eyan ti iban ti ki asiri je a gbo pe awon elebo ojo to da be gbe ebo o to ebo ino so kale lati samo se se fe o wa le meje samo e ta ko ino o ke sai ino ti de mi mi no ti wa e be won fe gba ti fe ni won bi ne ah e gba ti fe ni o je da gbe o o da gbe o ke de pe ebo ti elede je akaja abe o ko ni si o ko le tun tin je ku ibana eleyin eyin bibo ara nje mi ara ibo ko mori nko yo ori o si ko yi ma mi ma ko si ah o ba mi nbe ina wa so kale loke ngba ti lo so kale o gba ti habila ina gbe ago le bi o ti sama Ebo Habila se fayin. Ti Habila nko, ki nkan ko de be. Alebi Adebo de ti jo ye wa pe eni Olorun ba ti gba ti e. Eni yo fi omo ko so ron jo ye o. Ah, inu Habila to pe to, Olorun ti gba temi. Ya be go. Ki se ya wo ni mo ofe. Tu pe won gba ebo re, ifu ma si ti Olorun fe re ju. Eni yo. A akitu la meka. Ni si pa o. La ilaha illallah. Lo ne fe. Ah. Fún pé Ọlọ́run fẹ́ràn rẹ juru. Èmi lọ. Màá tẹ̀sẹ̀ kí ni. Ẹ ṣe pa. Ọpa tó ń bẹ́bẹ̀rẹ̀ àbámọ̀. Kí ló bí pápá ó ń bínú Bọ́lọ̀ ṣe kí ni. Bọ́lọ̀ ṣe sí. Kì í ta ni ẹ. Kì í ta nu. Ọwọ́ apatan, àgbo yẹn náà ni ẹ fi rọ́pò ẹni Anabi Ismail. Alẹ́ yìí sẹ́rẹ́ àti ọ̀sẹ̀. Kí àgbo yẹn sáré jẹ́ nà. Wọ́n tún kà sí pé àwọn àyè náà kọ́ ni àwa wa wọ́n ní ajá ajá tó jẹ egun àgbo náà òun náà wà ní jẹ́nà inú àkúgbà tí wọ́n ka àwọn tí ó wọ̀ ọ́ àjẹ́nà àwọn tó jẹ́ ẹranko ọlọ́run táwọn onídìí ẹ pẹ́ àkọ́kọ́ ẹsẹ̀ kọ́kọ́ sẹ̀ ní sọ́mà
Peter lo vi. Ẹni kọ́ sẹ́, ó sọ orí ibú. Bẹ́ẹ̀ni, ayé kọ́. Àkọ́kọ́ ẹsẹ̀ tí wọ́n kọ́kọ́ sẹ̀ láyé. Peter ni ẹni kọ́ sẹ́, ó sọ orí ibú. Bí túmọ̀ sí pé gbogbo ẹni tó ní ọ̀gá ti yọ ní kẹta, ké sórí ibú ni olú ọ̀padà sórí ibú. Ẹgbàwẹ́, àwẹ̀ rẹ lẹ̀. Fẹ̀fẹ̀ tó fà àwẹ̀ lẹ̀. Ó lè dára ẹ̀ láàmú. Ọba ti ẹgbẹ́ nílé ọba ṣe láìlá ilẹ̀ náà bọ́ ọba ti bí mú èèyàn lórí ikú ọmọ nìkan fi ra mọ́tò kejì. Kí wá ń tiẹ̀? Ọmọ nìkan fi kọ́lé kejì. Tó ọba ti ń ṣe kéte yẹn, ṣé kí ni fi kéé fi àwọ̀ ẹlẹ̀ ló da ààrẹ láàmú torí pé yá kúlù lè á sàdá ti kà má ta kúlù náà lè á tọ́ba. Kèé ká ó jẹ gbogbo sẹ́rí rẹ, léṣe kó ní lẹ́sàn àwẹ̀ ó lẹ́sàn rẹ̀ ṣùgbọ́n bọ́ bá dijọ́ sọ fẹ́ máa kó ẹ̀sán fún òyẹ̀wò ò ní lẹ́sàn fún fún. Wọ́n ti fi kíkè ta rẹ. Kèta rẹ ti bàjẹ́. Báyìí ni àlẹ́bí mi kèé ká ọ̀dà. Ìtumọ̀ sí pẹ́ni tí ó gbá wẹ̀ ẹyọ kan náà ni màá mú. Lábẹ́ ẹyọ kan yẹn, ọwọ́ kan, aláwòye parọ́, aláwòye ṣe àbòsí, aláwòye bú yẹ̀ ní.